ẹ bá wa dárúkọ ohun márùn-ún tóòrùn bá ràn àǹfààní tó wà lára oòrùn ẹ dárúkọ ẹ̀ fún wa. A máa ń fi òrùn gbẹ aṣọ. àáfòrùn gbé aṣọ. Òrùn dáa fún ara wa. wọ́n ní oòrùn dára fara yìí a máa ń yá àrùn là ń yá àrùn. À ń yá òrùn. Òrùn dáa fún nǹkan ọ̀gbìn. Oòrùn dára fún nǹkan ọ̀gbìn ó di mẹ́ta. A máa ń fi òrùn sá ẹ̀gẹ́ bóyá èlùbọ́. nǹkan ọ̀gbìn oko ó di mẹ́rin. Kí la tún máa ń fi òrùn ṣe o. Ní o tẹ bá ti lọ pé kí la fòrùn ṣe gangan ni ó mú àmọ́ kà fún yín. Èjì o. Òrùn. Ẹ̀ta o. Òrùn. Ẹ̀rin o. Ó lọ. Káṣí ẹ fún mi ẹ ní sùúrù ẹ fún mi ní èmi sólà a fi máa ń ṣe sólà orí páànù tó máa ń fún wa níná.